TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pípẹ́ àkú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ tìrì. Gẹ́gẹ́ bí ìlérí mi ní àárọ̀ yìí ní fídíò tẹ́ wò, mi mọ̀ gbà tẹ́yìn wò ó, àmọ́ fídíò tí mo kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí ìlérí mi. Mo sọ fún wa wípé mo máa wá sọ̀rọ̀ lórí àwọn nǹkan aburú kan tó ṣẹlẹ̀ àti dáadáa tó ṣẹlẹ̀ ní ọjọ́ sátidé tó kọjá yìí. Àkọ́kọ́ ni pé mo gbọ́ wípé ọmọ Yorùbá, àwọn àgbẹ̀ Yorùbá ń tó sọ fún mi nìyẹn o, wọ́n láwọn àgbẹ̀ Yorùbá kan pé àti àwọn àgbààgbà Yorùbá kan wọ́n ní wọ́n pawọ́pọ̀, wọ́n sign agreement pẹ̀lú Miyetti Allah ní orúkọ ọmọ Yorùbá pé kí Miyetti Allah máa lólẹ̀ lọ bó bá ṣe wù wọ́n. Mo wá rẹ́rìn-ín, wọ́n ní pé torí kí peace lè reign. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣe mí kàyéfì pé irọ́ ni, àmọ́ Yorùbá ní àbùkù tó bá ti kárí ti dànkó, ó dànkó aṣọ ní ṣúgà. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn mi ò believe, mo nírọ́, ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu àwọn tó jọ́ tọ̀kùlù pírẹsẹ́ńtà. Mo lọ́rọ̀ yìí má lè jó òótọ́. Kódà Lájì Abbas sọ pé bàbá Ládọjà wà ní àwọn tó jọ jókòó agreement yẹn. Ó bu omi sí mi lọ́kàn gan pé kò ṣeé gbọ́ rárá. Kí ni ká ti gbọ́ ńjọ́ wo làwa Yorùbá la fẹ́ gbọ́n? Àwa náà la gbàbọ̀dé títí fúnlẹ̀ Yorùbá tó fi débi tó dé yìí. Báwo làwọn àgbààgbà kan ṣe máa jókòó? Kò dẹ̀ jọ mí lójú, kò yà mí lẹ́nu o. Kò jọ mí lójú, kò yà mí lẹ́nu. Àwa ń fi àsìkò yìí sọ pé kì í ṣe on behalf of àwọn ọmọ Yorùbá lẹ fi ṣe agreement yẹn o. Bàbá Tinumbu ẹ máa gbọ́ o. Àwọn ọmọ Yorùbá reject agreement yẹn pé láéláé fún Fúlàní nílẹ̀ wa kankan o. Let no peace be reign rárá until tí Fúlàní bá filẹ̀ wálẹ̀. There is no peace that will reign. Àfi tí Fúlàní apanirun Fúlàní tó ń pa wá lọ́tùn lósì, àfi tán bá kú ònúgbò wa tán bá filẹ̀ wálẹ̀ o. Ìgbà yẹn nìkan ni peace lè reign. Bẹ́ẹ̀ kí wọ́n máa jí wa gbé, kí wọ́n máa gbowó rẹpẹtẹ lọ́wọ́ wa, kí wọ́n máa ṣe wá bíi pé a kì í ṣe èèyàn. Ẹ wá ní kí peace reign, àwọn bàbá kan sign peace, kò sí peace kankan o. Àfi tí Fúlàní bá ronú pìwàdà, tí wọ́n bá wò pé ẹ jẹ́ á fìlú wọn sílẹ̀ fún wọn. Àwọn tó fẹ́ gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú wa, no problem. Bẹ̀tà àwọn tó jẹ́ pé kán jí wa gbé, kán gbowó lọ́wọ́ wa, ewó tí ẹ̀ ló ń gbé pẹ̀lú àlàáfíà nú wọn ní ìtàn wáyé. Láwọn tí wọ́n dájú ju ọṣẹ lọ. Ẹ mọye obìnrin tí wọ́n ti fipá bá sùn ni. Ẹ mọye ìjọ kan lọ ṣọ́ọ̀ṣì lọ kó wọn. Wọ́n ṣe kan ní last year, bóyá 2 years ago, fún àwọn ṣẹlẹ̀ kan. Àmọye virgin láàrin àwọn ọmọ yẹn. White kúkú ní ṣẹlẹ̀ máa wọ̀. Tó jẹ́ white wọn kún fẹ́ jẹ ní Fúlàní. Ẹjọ́ kí níjọba ṣe sí dọ̀la? Ogun state ti wá ń bí ló ti ṣẹlẹ̀. Àti state àti federal, kí ni tán ṣe sí dọ̀la yìí? Wọ́n ṣe pé fáwọn ọmọ yẹn. A wà nútọ̀ ọmọ yẹn pé Fúlàní apanirun ló dìsvàjí àwọn. Ló jábàlé àwọn. Wọ́n gbé pastor, wọ́n gbé lọ ojú window tí ẹnìyẹn bá bẹ́lẹ̀, wọ́n tẹ̀lé, wọ́n gbé lọ. Ó níye mílíọ̀nù tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
àìmọye ọmọ Yorùbá tí wọ́n gbowó tán dẹ̀ tún padà nù. Ẹ wá ní kí peace reign pẹ̀lú àwọn yẹn, ẹ wá ní ká máa sign agreement kan pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sign kò lè jọ mí lójú nítorí pé gbogbo yín lẹ kó màálù fún wọn tó ń bá yín sìn wọn. Ní orúkọ ọmọ Yorùbá kọ́ lẹ sign o, rárá lórúkọ àpò ara yín. Gbogbo ọmọ Yorùbá ló rán mi wípé láyé àwọn ò gbà peace kankan ò lè reign o until tí Fúlàní apanirun, mo tuntun sọ Fúlàní apanirun, Fúlàní ajíyàngbé, Fúlàní tó ń pààyàn, until tí wọ́n bá kúrò nílẹ̀ wa tán fi lẹ̀ wa sílẹ̀. Láì kò ṣe bẹ́ẹ̀ kò possible láíláí. Bàbá Bọ́lá Tinúbú bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ jáwọ́ ń bẹ̀ sà, Your Excellency, gbogbo Yorùbá ló dìbò fún yín o, tí yín dẹ̀ làwa ń ṣe o, pàápàá jùlọ èmi. Bẹ́ẹ̀ sà, a ò gba ń tẹ́ ṣe yẹn o. Peace accord kankan tán náà lọ sáyìn, àwọn ò gbà á fẹ́. There will be no peace until Fulani leave our bushes. Until tó bá fi àwọn àgbẹ̀ wa lọ́rùn sílẹ̀. Àwọn àgbẹ̀ ò lè lóko mọ́, ọmọdé ò lè jáde mọ́. Bí ẹkú kílẹ̀ ṣú kó ló dágbà ọ̀nà tó ró kọjá, bí Fúlàní bá gbẹ́ mú ó lọ́nu. Àmọ́yẹ àwọn tó wà ń gbèkùn wọ́n sì, táwọn ẹbí wọn sáré kiri láti wá owó. Àmọ́yẹ tó nílé lórí tí ò nílé lórí mọ́ torí pé wọ́n ti tà láti fi gbẹ̀bí wọn lọ́dọ̀ Fúlàní. Àwọn yẹn lẹ́wà ní kọ́ sign peace accord kankan, wọ́n sign peace gbogbo ọmọ Yorùbá kọ́ o, ọmọ Yorùbá kọ́ o. Ó ń tàfẹ́ kẹsẹ̀ fún wa ni pé ẹ bá wọ evacuate Fúlàní apanirun kúrò ní territory wa, kúrò nílẹ̀ wa. It is them peace can reign. Àwọn tó bá wù kàn kó màálù fún wọn pé kó máa bá wọn sìn, wàhálà tí wọ́n nìyẹn. We are not with them at all. We are not in the same shoe with in the same shoe with them. Àròrí papọ̀ àjọṣe papọ̀ o. Ìgbésí ayé wa àti ti Fúlàní yàtọ̀tọ̀ síra wọn o. And that is the more reason why tí Yorùbá fi pariwo pé ẹ fáwọn náà autonomy ẹ jẹ́ káwọn máa lọ. Tó bá ti jẹ́ pé dandan we must serve me yẹn ti àlà. Tó bá ti jẹ́ pé dandan we must follow Fulanis. Let Yoruba go on their own way. We are not doing it in violence way. Lára gbogbo tí Dúpẹ́ ń ṣe yẹn ń waste time rẹ̀ ni, it's not that, we don't do that. Bọ̀kọ́tà sọ ni pé let Yoruba be free. Ẹ jẹ́ arímú mi. Bí mo ṣe wà yìí, mi lè máa travel lọ ní Èkó, ẹ̀rù máa bà mí tí máa fi dọ́hùn ni. Mi lè máa travel láti bí lọ Ìbàdàn, ẹ̀rù máa bà mí tí máa fi bọ́lẹ̀ tí máa fi dọ́hùn ni. Ẹ wá sọ̀lú wa dìlú ẹ̀rù jẹ̀jẹ̀. Ẹ wá ní pẹ́pẹ́sẹ́ kan, wọ́n sign agreement. Kò jọ o, àwa ò ṣe agreement kankan pẹ̀lú Fúlàní o. Kò sẹ́ni tó máa rẹ́dì láti fún Fúlàní nílẹ̀ nínú ọmọ Yorùbá láíláí. Àìmọye tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé lẹ́nìí Fúlàní ti lé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ dànù tán ti gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn. Tó bá tiẹ̀ lé wọn dànù wọ́n ní lọ́kì, wọ́n pẹ́ lómi completely ni tí wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ẹ wá ní wọ́n sáyìn kan on behalf of Yorùbá, kí peace kan lè peace wo ló fẹ́ wà nínú apààyàn àtàpẹ́rán. Ẹran làwọn ń pàlẹ̀ Yorùbá wa kì í pààyàn, àwọn ń pààyàn ni. Ẹ̀jẹ̀ èèyàn ò jọ wọ́n lójú rárá. Fúlàní wọ́n á pààyàn àti bíi they don't care. Àwọn kan sóyìn náà ní Boko Haram, àwọn kan náà ní ẹsẹ̀ kí ló dé ṣàtọ́mọ́nà wọn ni. Yorùbá ò gbà o, we are not the same thing láíláí àjọ tán fàájọ àkínṣe kan náà rárá o. Ọ̀rọ̀ wa ò papọ̀ o, ọ̀rọ̀ wa ò papọ̀. Ní ọjọ́ Jímọ̀ kan náà, níjọ́ Sátọ́dé kan náà yẹn ni mo rí write up kan pé àwọn ìlànà ọmọ Oòduà, àwọn Yorùbá self determination kan tí wọ́n jẹ́ máa dárúkọ wọn sí, wọ́n kọ lẹ́tà sí Tinumbu wípé ọmọ Yorùbá ṣetán láti lọ. Ìbàdàn làwọn gúrùpù yẹn wà, ẹ máa gbọ́ bó ṣe lọ rè. Yoruba self-determination movement writes Tinumbu seeks peaceful exit from Yoruba. Ibadan, a group, the Yoruba self-determination movement, which said it is leading the Yoruba self-determination struggle for the Yoruba sovereign state separate from Nigeria, has sent an open letter to President Bola Ahmed Tinumbu on its demand to pull Yoruba out of the present Nigeria through peaceful negotiation. Kì í ṣàwọn onítìrí o, àwọn ẹni ọ̀tọ̀là eléyìí o. Now, ohun tó ń sọ fún wa ni pé àwọn tí wọ́n sọ nípa ìgbà ilẹ̀ Yorùbá ní ti tùbínùbí
wọ́n kọ lẹ́tà sí Tinumbu pé Yorùbá fẹ́ lọ. Ìlú Ìbàdàn ni wọ́n fi kalẹ̀ sí àwọn ẹgbẹ́ náà. Wọn ò tí dárúkọ wọn, mi tí kà débi orúkọ wọn. Wọ́n ní Yorùbá self-determination náà ni wọ́n jẹ́. Wọ́n làwọn kúrò lọ́wọ́ ogun Fúlàní. Wọ́n ní wọ́n kọ lẹ́tà sí President Bola Ahmed Tinubu wípé nítùbí nùbí làwa ń ṣe tiwa o, àwọn ò jagun, àwọn ò gbébọn o. Ẹ̀sà Yorùbá fẹ́ kúrò láàrin Nàìjíríà. Wọ́n ní wọ́n kọ lẹ́tà bẹ́ẹ̀. The group in a letter made available to journalists on Saturday and addressed to Mr. President Bola Ahmed Tinubu dated April 17, 2024 and signed by Professor Banji Akintoye, National Leader, Yoruba Self-Determination Movement, Chief Sunday Adeyemo Igboho, Leader, Yoruba National Defense, and Otunba Ola Ademola, Vice Chairman, Yoruba Self-Determination Movement, said, "We have the honor to send you, Your Excellency, this important letter on behalf of the many people at home and in almost all countries across the world." Wọ́n wá nítò àti wá ṣíṣe lójú eegun. Wọ́n ní ẹgbẹ́ náà wọ́n tó lọ yìí àbí máa rántí ìjọ tó yẹ kó jẹ́ inú Yorùbá. Ní ọjọ́ náà wọ́n ní wọ́n kọ lẹ́tà yìí ẹni tó jẹ́ àwọn ní ààrẹ àgbà fún gbogbo ẹni tó ń sọ pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá. Bákan náà ọ̀dọ́mọdé wa tọ́lọ́ yàn jẹ́jẹ́ olóyè Chief Sunday Adeyemo Igboho àti ẹni tó jẹ́ igbákejì ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ni Ọ̀túnba Ọlá Adémọ́lá. Wọ́n ní àwọn ẹni ni wọ́n buwọ́ lu lẹ́tà yìí. Wọ́n ló sọ lẹ́tà náà lọ báyìí pé ó jẹ́ ìdùnnú fún wa láti kọ lẹ́tà yìí sí yín sà pẹ̀lú iyì àtàpọ́nlé ní orúkọ àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà àtàwọn tí wọ́n wà lókè òkun tí wọ́n jẹ́ ọmọ Yorùbá la ṣe kọ lẹ́tà yìí sí yín. We send this letter most respectfully to Your Excellency as a follow-up to our earlier letter dated August 6, 2022, which we delivered to your predecessor President Muhammad Buhari in his exalted position then as a president of Nigeria. Wọ́n ní pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ la fi kọ lẹ́tà yìí sí yín o, ọlọ́lá jùlọ president wa Tinumbu. Wọ́n ní kélé jẹ́ ìtọ̀nà àti ìtẹ̀lé fún lẹ́tà tá a ti kọ́kọ́ kọ tẹ́lẹ̀ o ní August 6 ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún 2022. Wọ́n lélẹ̀ tó jẹ́ pé wọ́n kọ lẹ́tà yìí sí former president Muhammadu Buhari ní ìgbà náà nínú ọlá ńlá ẹ̀ nígbà tó wà lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Citing reasons for its planned withdrawal from Nigeria, the Yoruba Self-Determination Movement said, since 2015, the Fulani have been killing widely among the other people of Nigeria. Wọ́n wá sọ pé ní ìgbà náà ohun tí a kọ sínú lẹ́tà yìí àti ìdí tá a fi sọ pé a fẹ́ lọ ojú wípé ipa tí àwọn Fúlàní ń pa àwọn èèyàn láti 2015 ó mà yẹ kó tó gẹ́ẹ̀. Pípa yìí ti pọ̀ jù o láàrin àwọn ọmọ Yorùbá ní Nàìjíríà o. Eléyìí ló fà á
tí ọmọ Yorùbá kúkú fi sọ pé ó tó gẹ́ o, bí nǹkan bá tó mọ dandan náà ni kó lọ, including us Yorùbá àtàwọn ọmọ Yorùbá o. Destroying our farms, kódà àwọn Fúlàní ò pa Yorùbá nìkan, wọ́n tún bà gbogbo oko wa jẹ́ ni. Destroying our villages and other assets, wọn gbogbo abúlé wa ni wọ́n ti dàrú tán, gbogbo àwọn nǹkan ní wa ni wọ́n ti fi ṣòfò. Kidnapping men, women and children, wọ́n á tún máa jí àwọn ọkùnrin wa, obìnrin wa àtàwọn ọmọ wa pàápàá, wọ́n á tún máa jí wọn gbé. Extorting large amount of money as ransom from friends and family of the kidnapped, and repeatedly asserting their intentions to seize the homelands of all the indigenous peoples of Nigeria for the purpose of turning all into a Fulani homeland. Wọ́n ní wọ́n á sì máa gbowó tabua lọ́wọ́ àwọn ẹbí àwọn tí wọ́n bá jí gbé o. Ìyẹn nìkan kọ́, wọ́n á sì tún máa kọrin ẹ̀ sí wa létí ní gbogbo ìgbà wípé ó di dandan o, àwọn fẹ́ gba ilẹ̀ gbogbo anybody tó wà ní Nàìjíríà ni, àwọn ó sì sọ di ìlú àwọn Fúlàní. In the middle belt, láàrin gbùngbùn ilẹ̀ Nàìjíríà, orogious bloodletting is going on. Àwọn Fúlàní náà tún tẹ̀jẹ̀ sílẹ̀ ń bẹ́ẹ̀. Very many families have been forced into internally displaced people camp. Wọ́n ní àìmọye èèyàn ló jẹ́ pé wọ́n ti lé kúrò nílé wọn o, tó jẹ́ pé wọ́n ti sọ di àtìkó. Ilé àtìkó ni wọ́n ń gbé nínú ìlú wọn bẹ́ẹ̀. And many of their villages have been seized by the Fulani and renamed as Fulani villages. Àìmọye àwọn abúlé wọn làwọn Fulani ti gba ní ọwọ́ wọn gbà tí wọ́n lé wọn dànù tán. Ìyẹn nìkan kọ́, wọ́n tún wá sọ àwọn abúlé ní orúkọ àwọn Fulani o, ní orúkọ abúlé Fulani. In our Yoruba homeland, ní ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, our people are resisting somewhat better, but the Fulani attacks and killings and kidnappings are unrelenting and are coming daily. Wọ́n ní àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá wọn ò gbà no grief for anybody ni wọ́n fi ṣe ń gbà náà. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, bí àwọn èèyàn wa ò ṣe gbà tó o, bẹ́ẹ̀ náà làwọn Fúlàní ń wá lákọlákọ ni wọ́n ń pa, bí wọ́n ti ń pa ni wọ́n ń jí gbé, bí wọ́n ti ń jí gbé o ló jẹ́ pé wọn ò ṣetán láti dá ìmọ̀ pààyàn ìjíyàn gbé yìí dúró. Ojoojúmọ́ ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n kọ rèé sínú lẹ́tà tí wọ́n sẹ́ndì sí Buhari, ẹja máa kà lọ. Leading to the horrific instability, nítorí àwọn aburú tó ń ṣẹlẹ̀ ń gbogbo ìgbà yìí o, and forcing most of our farmers to abandon farming altogether. Àti pé ẹwọ́n ìdúnkokò yìí tún ti jẹ́ kí àwọn àgbẹ̀ wa kí wọ́n sá lóko o, wọn ò ṣetán láti lọ sóko mọ́. Thereby dooming Yoruba people to years and years of famine. Eléyìí ló wá fà á débi pé ìyà ojoojúmọ́ àti ebi ọ̀pàkà fọwọ́ lẹ́rán tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá látara páwọn àgbò lọ sóko mọ́. Nítorí ìdí èyí, ebi ti dé o sí gbogbo ọmọ Yorùbá. According to an unofficial estimate, the Fulani have killed as many as 29,000 Yoruba people in the years since 2015. Wọ́n wá sọ pé láti 2015 o, lóòótọ́ o, a fìdí rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n farapẹ́ wípé kò dín ní ọ̀kàndínlẹ́gbẹ̀rún ọgbọ̀n tí àwọn Fúlàní ti pa nínú ọmọ Yorùbá, ẹgbẹ̀rún lọ́nà mọ́kàndínlọ́gbọ̀n tí Fúlàní ti pa láti 2015 nínú ọmọ Yorùbá. All these actions by the Fulanis are, to us Yoruba, a sufficient reasons for our seeking to separate our Yoruba nation from Nigeria. Wọ́n wá sọ pé gbogbo àwọn aburú tá a ti kọ sókè pé Fúlàní ti dánwò yìí o, òun ló fà á tí àwa Yorùbá fi sọ pé ó ti di dandan Iléyá o, Iléyá, ọmọ Yorùbá Iléyá. Wọ́n wá ti ń kọrin yẹn pé n tó fà á táwọn fi kọrin yẹn rèé o pé ilé ti yá o, ọmọ Yorùbá ń lọlé, a lè farada ìyà látọwọ́ Fúlàní mọ́ o, torí pé a kì í ṣe ẹrú wọn from Nigeria, láti Nigeria o, àfẹ́ pé. Most of us Yoruba have no confidence in the restructuring that some of our most respected Yoruba leaders, such as fathers in our highly exalted Afenifere, are advocating. And our reason is that we know that restructuring cannot keep the Fulani marauders away from our homeland, since after restructuring, the Fulani will still be Nigerians like us,
and will still have full citizens' right to come in large numbers and with weapons and intent to kill and destroy and seize land to our homeland. Ó wá ní pé ẹ̀rí àtúntò tí àwọn bàbá wa kan nílẹ̀ Yorùbá bí àwọn Afẹ́nifẹ́re àtúntò tí wọ́n ń pè fún yìí àwọn ò lọ́wọ́ sí o. Ìdí ni wípé nígbà tó jẹ́ pé nígbà tí wọ́n bá ṣe àtúntò tá à ń pè ní restructuring yìí tí wọ́n sì sọ pé kí a ṣe àtúntò àwọn Fúlàní á sì máa bá wa jẹ́ ọmọ Nàìjíríà á sì jọ máa jẹ́ ọmọ Nàìjíríà kan ṣùnà eléyìí ò dá wọn lọ́wọ́ o kò dá wọn lọ́wọ́ kọ́ nípa ìmá gbébọn ìwà jíwa gbé ìpa wá ìmá fi ipá bá àwọn obìnrin wa sùn àti ìmá gba owó àìtọ́ ní ọwọ́ wa àti wípé o àti bà oko wa jẹ́ àti bà ìlú wa jẹ́ kódà àti gbìyànjú láti gba ìlú wa lọ́wọ́ wa gbogbo eléyìí ò lè dínkù nígbà tó jẹ́ pé a sì jọ jẹ́ ọmọ Nàìjíríà kan náà ni fún Fúlàní àmọ́ tá a bá dá wà ní ìlú tiwa jẹ́jẹ́ tó jẹ́ kọ́ńtírì tiwa la wà wọn ò bí Fúlàní kan kú kó kàn kú gìrì wọ kọ́ńtírì wa wá kó lóun tó wá pa wá àbòjì wa gbé o ìdí rẹ̀ o tó fi jẹ́ pé àwa Yorùbá o a ò lọ́wọ́ sí restructuring àtúntò tí wọ́n ń pè fún. Their spokespersons have said again and again unambiguously that their Fulani nationals has prepared all its citizens to fight their current war of subjugations and land seizures for decades and even centuries to come. We Yoruba must not underestimate the Fulani. We must not condemn our people to Fulani killings, destructions, raping, kidnapping and extortions of ransom for decades or centuries to come. Our Yoruba nations may not survive such prolonged battling. Wọ́n wá ní pé o olórí àwọn Fúlàní tó jẹ́ olórí wọn ó ti sọ láì fohùn ṣèkan wípé àwọn tí ń gbìyànjú tipẹ́ àwọn ti gbáradì púpọ̀ láti gba ilẹ̀ káàkiri fún gbére ní o kì í ṣe pé káwọn lò fúngbà díẹ̀ rárá o àwọn ó sọ ilẹ̀ náà di ilẹ̀ àwọn pátápátá bíi táwọn ṣe ní ilẹ̀ Haúsá táwọn bá wá ṣe léyìí tán o ẹ gbọ́ Yorùbá a gbọ́dọ̀ fi ojú di Fúlàní pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ o nítorí pé wọ́n ti ń pa wọ́n ti ń bàjẹ́ wọ́n ti ń fi ipá bá àwọn èèyàn wa lò wọ́n sì tún jí àwọn èèyàn wa gbé nítorí ìdí eléyìí kódà wọn a máa jí wa gbé wọn a máa gbowó lọ́wọ́ wa pàápàá wọn a máa gba owó tí ó dẹ̀ sí ní tá a lè ṣe sí àwa Yorùbá àwa lára òfo bíi àlára òfò a sì lè máa jìyà nítorí ìdí èyí ìyà pípẹ́ yìí kò lè jẹ́ kí àwa Yorùbá faradà o a fẹ́ máa bá tiwa lọ o. Mr. President ìwà rẹ president wa another crucial matter that we Yoruba must bring before your excellency is the horrific and seriously disturbing character of the attitude and utterly disrespectful approach of one of the nations of Nigeria, namely the Fulani nation, to the federal government and the sanctity, integrity and dignity of the Nigeria state and the public order. Wọ́n wá sọ pé ìdí kejì tá a tún fẹ́ kúrò lára Nàìjíríà ni wípé ẹ gbọ́ ìwà ìwọ̀sí àìbìkítà àti ẹ̀fọ́hùn ṣekan àìfọ́hùn péní tí Maroko sọ́bà tẹ́wọ̀lú tí àwọn Fúlàní ń wù sí ìjọba Nàìjíríà tó wà lóde lọ́wọ́lọ́wọ́ yìí ni ìfojúdi ọmọ Yorùbá nítorí pé Yorùbá ló wà lórí oyè eléyìí ò lè jẹ́ kínú ti wá dùn o àti wípé wọn ò fẹ́ kí omi tútù omi àbò àbí omi àtò kó wá sínú ìlú wọ́n fẹ́ da Nàìjíríà rú àbí wọ́n ti ń da Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́ kódà wọn ò ní iye àtàpọ̀nlé kankan fún pírẹsidẹ́ǹtì wa tó wà lórí oyè torí pójú ọmọ Yorùbá irú ìwà báyìí ò tẹ́ àwa lọ́rùn o àwa ṣetán láti kúrò láàrin Nàìjíríà. Your Excellency ọlọ́lá jùlọ wa since your inauguration as President of Nigeria in May 2023 the Fulani have stepped onto such a higher level of national devastation as to add mighty to our reasons for seeking to separate our Yoruba nation from Nigeria. We ask you to witness, Your Excellency. Wọ́n wá sọ pé láti ìgbà tẹ́ ẹ ti di pírẹsidẹ́ǹtì ní May 2023 òun ló ti jẹ́ wípé àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ ìwà àìlójútì ìwà ìgbésùmọ̀mí ìwà fojúdi ìwà ẹnìkan pè àti ìwà oríṣiríṣi aburú tó wà lọ́wọ́ wọn eléyìí ń bà wá nínú jẹ́ gidi gan o nítorí ìdí èyí oríṣiríṣi ni Fúlàní ti pè
kódà wọ́n á tún máa sọ pé ọ̀tágbà làwọn fẹ́ jẹ́ sí president tó wà lóde yìí, wọ́n fi iye wa wọ́n dẹ̀ fi hàn wá, kódà wọ́n ń hùwà rú ẹ̀ wípé àwọn ò nífẹ̀ẹ́ sí bí president Yorùbá ṣe wà ń bẹ̀ o. Nítorí ìdí èyí generally àwa Yorùbá fẹ́ lọ, torí Fúlàní wọn ò ní respect rárá fún àwọn tí wọ́n jẹ́ Yorùbá. First Fulani declaration of war January 24, 2024. In this first declaration, the Fulani demand immediate release of the leader of Miyetti Allah, Bello Bodejo, who was arrested for illegally creating an armed Fulani forces, which he intended to deploy to all states of Nigeria. The Fulani declaration commands, we hereby reiterate our demand for the release of Bello Bodejo. We hereby give 72 hours notice. Failure to release him, the Nigeria government will hear from us. Wọ́n wá sọ pé ìfohùnlóde àti ìpè fún ogun táwọn Fúlàní ṣe ní January 24, 2024 yìí nípa wípé ìjọba gbé Bello Bodejo tí ń ṣe olórí wọn nígbà tí ó dá ẹgbẹ́ kan sílẹ̀ o tó sọ pé ẹgbẹ́ aláàbò ni, tó sì jẹ́ pé n tó gbà lérò ó ní pé àwọn ẹgbẹ́ yìí ó fẹ́ kó wọn síta káàkiri gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Nàìjíríà láti rí wípé òun fi wọ́n já àwọn ọmọ Nàìjíríà lógun àti jíjí wọn gbé, jíjí àwọn èèyàn gbé. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Fúlàní ni wọ́n ti lọ fún Nigeria government ní 72 hours ni wọ́n sọ pé láàrin ìjọ méjì tí government ò bá gbé ọmọ àwọn sílẹ̀ ìjọba yóò dàrú o, àwọn ó sì dàjọba Nàìjíríà rú. Irú ìwà báyìí ó jẹ́ tó bà àwa Yorùbá nínú jẹ́, kò sí tó jẹ́ kán ṣe bẹ́ẹ̀ torí pé Yorùbá ló wà ní orí àpèrè ni. Threatening that because of the Fulani Fulani elders had failed to secure a Fulani successor or a person who would protect Fulani interest to succeed President Buhari in 2023, the Fulani have decided that their response is inevitable jihad. Wọ́n wá sọ wípé nítorí pé ní 2023 wọ́n fi Fulani síbẹ̀ láti tún máa bá iṣẹ́ tí Buhari ń bá lọ, Yorùbá àtẹ̀yìntọ̀ ni wọ́n gbé síbẹ̀. Nítorí ìdí èyí kò sẹ́ni tó lè sọ o, àwọn jagun ní ojì àjì làwọn fẹ́ dálẹ̀ ní Nàìjíríà. Torí ìdí èyí eléyìí bí àwa Yorùbá nú. Both of these declarations of war were proclaimed by the top Fulani organization named Fulani Nationalist Movement (FUNAM) and were signed by its president and vice president Umaru Amiru Shehu and Badu Salisu Ahmed. Wọ́n ní pé ìpè fún ogun yìí, wọ́n ní olórí àwọn Fúlàní àwọn ni wọ́n pè fún ogun yìí o. Àkọ́kọ́ wọn ni Fulani Nationalist Movement tó ń jẹ́ FUNAN. Bákan náà ni pé olórí wọn tí í ṣe ààrẹ wọn àti igbákejì ààrẹ wọn Umaru Amiru Shehu àti Badu Saliu Ahmed, àwọn méjèèjì ni wọ́n buwọ́lu ọ̀rọ̀ kọ́rọ̀ yìí láti dúnkokò mọ́ ìjọba tó wà lóde. At the same time as the Fulani Nationalist Movement has been issuing their declaration of war, leading members of the Fulani traditional and political side, the Sultan Emirs, former president and vice president of Nigeria, former minister in the Nigerian federal government, former and current ministers and current members of the Nigerian National Assembly, etc. All of them will never raise a voice against President Buhari's egregious misgovernment and hideous corruption for 8 years, have been vociferously and persistently castigating President Tinumbu over virtually every official actions of his, threatening that their northern masses would rebel against him, and threatening that the Nigerian military would sack his government. The Fulani elite seems to be saying in effect that they intend to make Nigeria ungovernable for President Tinumbu, and that they would never accept any official actions of this. Wá gbọ́ o, ìdúnkokò mọ́ni tí àwọn arábí ìdúnkokò tó jẹ́ pé fòdìdí ọdún mẹ́jọ tí Buhari lò ní orí oyè, wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n sọ báyìí o. Ààrí kankan láti National Assembly, ààrẹ ní kankan nínú àwọn governors, ààrẹ àwọn ọba wọn kankan, ààrẹ olórí Miyetti Allah kankan kí wọ́n dúnkokò mọ́ Buhari fòdìdí ọdún mẹ́jọ. Bó tiẹ̀ tí kò jẹ́ pé àìmọye aburú ni Buhari ṣe
anybody wọn ò jáde láti wá tako Buhari ṣùgbọ́n o gbogbo tó wà lábẹ́ òfin tí Tinubu bá ti ṣe wọ́n jáde ní láti máa wá tako lélẹ̀ tó jẹ́ pé wọ́n sọ fún pẹ̀lú ìwà wọn àti ṣe sí wọn wípé àwọn fẹ́ jẹ́ kí ìjọba Tinubu kó jẹ́ ìnira fún gbogbo aráàlú kó sì jẹ́ nǹkan tí àwọn aráàlú ò ní gbádùn rárá. Eléyìí gan ló wá fà á tó jẹ́ pé bí àwọn torí pé wọn ò fẹ́ kí ìjọba Yorùbá wọn ò fẹ́ kó bọ́ síbẹ̀ rárá inú bí wọn torí pé Fúlàní kọ́ ló wà ńbẹ̀. Eléyìí ló túbọ̀ fà á o tá a tún sọ pé a fẹ́ lọ. Your Excellency ọlọ́lá jùlọ wa, the above plus all the matter raised by us in our letter to President Muhammadu Buhari and dated August 6, 2022, copy of which letter we hereby respectfully attach to this letter is the fullness of our respectful message to Your Excellency. Ọlọ́lá jùlọ wa, pẹ̀lú gbogbo àwọn tá ti sọ sókè yìí o, pẹ̀lú gbogbo àwọn ẹ̀sùn tá fi kan Fúlàní tó wà lókè yìí àti àwọn nǹkan míì tó jẹ́ pé a ti sọ sí inú lẹ́tà tá sẹ́ndì sí Buhari tá fi ránṣẹ́ sí ní August 6, 2022 tó sì jẹ́ pé a fi ẹ̀dà ìwé náà a pín ní ẹ̀mọ́ inú lẹ́tà tuntun tá a ṣe ń kọ síwọ Buhari síwọ Tinumbu yìí o. Eléyìí ni ìdí tó fi jẹ́ pé àwa Yorùbá fi fẹ́ lọ. Your Excellency ọlọ́lá jùlọ wa, we Yoruba self-determination movement acting for and on behalf of our 60 million Yoruba people of the Ekiti State, Lagos State, Ogun State, Ondo State, Osun State, and Oyo State, plus the Yoruba local government areas of Kogi State and Kwara State, and plus the Ishekiri homeland of Delta State, all Nigeria constituting the Yoruba land in Nigeria. All Nigeria constituting the Yoruba land in Nigeria. Hereby most humbly place our crowning request before Your Excellency as follows. Wọ́n wá sọ pé ọlọ́lá jùlọ wa, àwa Yorùbá self-determination movement àwọn sọ báyìí wípé tó jẹ́ pé àwọn ń ṣe aṣojú fún 60 mílíọ̀nù Yorùbá, ìyẹn ni pé mílíọ̀nù lọ́nà 60 wọ́n ní tó jẹ́ ọmọ Yorùbá káwọn ṣojú fún ní Èkìtì State, ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gbogbo local government tó jẹ́ ti Yorùbá ní Kogi àti ní Kwara àti ní Ṣẹ̀kírì tó jẹ́ Delta àti níbikíbi tó bá jẹ́ pé Yorùbá tún wà káàkiri ní Nàìjíríà. Wọ́n ní eléyìí ni adé orí gbogbo ìbéèrè tá ń béèrè ọlọ́lá jùlọ wa. Àwọn adé orí náà rí that the Nigeria federal government shall within the next 2 months but not later than June 15, 2024 inform us Yoruba self-determination movement that the Nigeria federal government have graciously agreed to our proposal for negotiation and that they have set up a negotiation team that will meet and dialogue with our Yoruba nation negotiation team. Ìdè abú wọ́n wá sọ pé adé orí àwọn ìbéèrè wa àkọ́kọ́ ni pé wípé ẹ̀yin gọ́fìmẹ̀ntì wa ìjọba àpapọ̀ láàrin oṣù méjì tí ò gbọ́dọ̀ ju ọjọ́ 15 oṣù kẹfà June 2024 15th June 2024 ẹ jẹ́ kí àwa Yorùbá self-determination ẹ jẹ́ ká mọ̀ láti ẹnu ìjọba àpapọ̀ wípé ẹ ti gbà ẹ sì ti gbọ́ láti bá wa sọ̀rọ̀ lórí ń ta akọránṣẹ́ yìí wípé a fẹ́ lọ. Bákan náà ni wípé o ẹ sì yan àwọn ẹgbẹ́ kan àbí àwọn àjọ kan tí wọ́n wà bá gbogbo Yorùbá sọ̀rọ̀ lórí báwo la ṣe jọ ṣe o tí Yorùbá nation fi bọ́ sí. That as soon as we receive the communication from the Nigerian federal government in response to this request of ours for negotiation, we shall forward the list of our negotiation team to the Nigerian federal government. Wọ́n wá sọ pé níwọ̀nba àgbà tí Nàìjíríà tí ìjọba Nàìjíríà tí wọ́n bá ti gbọ́ ń tà sọ yìí tí wọ́n sì ti sọ fún wa nípa wípé àwọn ó ṣe àwọn àjọ
tí wọ́n máa bá wa jókòó pọ̀ fún negotiation lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn náà ti fi làwọn Yorùbá náà ti fi ìwé àtorúkọ àwọn táwọn yàn láti jọ jókòó jọ sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba làwọn ò fi ránṣẹ́ that the Nigeria Federal Government negotiation team and our negotiation team shall meet to appoint co-chairpersons to agree on a date for the first negotiation meeting, to the negotiation venue and to the negotiation agenda and process. Wọ́n wá sọ pé ẹlẹ́ẹ̀kẹta ni wípé nígbà tí Nigeria government bá ti ready fún negotiation tí wọ́n sì ti jẹ́ káwọn ọmọ negotiation team àwọn àti àwọn negotiation team ti Yorùbá náà àwọn méjèèjì ó jọ papọ̀ o wọ́n sì jọ yan ẹni tí ó jàlága láti ikọ̀ kíní àti ikọ̀ kejì bákan náà ni pé wọ́n wá mú déètì kan tí wọ́n jókòó àkọ́kọ́ fún àjọsọpọ̀ àgbọ́yé láàrin àwọn méjèèjì ní ìjọ tí wọ́n bá jọ mú. That the Nigeria Federal Government shall invite the United Nations, African Union and the Economic Community of West African States to send observers to the negotiation meeting. Wọ́n wá tún sọ pé a tún béèrè wípé nígbàkigbà tá bá máa jókòó ìjọsọpọ̀ yóò Nigeria government máa invite United Nations wá wọ́n invite African Union wọ́n invite Economic Community of West African States àmọ̀sí ECOWAS wọ́n invite wọn àwọn ni wọ́n máa jẹ́ referee ní ìjọ náà o tí wọ́n máa wá bá wa wò ó kí là ń sọ àti báwo la ṣe ń sọ. Your Excellency ọlọ́lá jùlọ wa, please accept the best assurance of our highest regards and best wishes. Ẹ jẹ́ ká kí yín ní ti gíga ní ti kíkí tó ga jùlọ àti ní ti iyì àti àpọ́nlé tó ga jùlọ láti ọ̀dọ̀ Yorùbá nation leaders. A kí yín o. Ibi ni wọ́n fi ẹnu lẹ́tà náà ni wọ́n fi ẹnu ẹ̀ jóná sí. Ẹ rí pé lẹ́tà náà kún fọ́fọ́ ó sì jẹ́ pé nǹkan tó fojú hàn ní tí Yorùbá fẹ́ láti ọwọ́ ìjọba àpapọ̀ ní Nàìjíríà. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ ṣoríire kì í rágbàfin. Àwọn tí wọ́n kó àwọn ọmọ Yorùbá sídìí ní tòótọ́ tí kì í ṣe ti dúpẹ́ alárogant bó ṣe yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe ń ṣe yìí. Gbogbo àwọn tí wọ́n ń parọ́ kiri newspaper bàbá Banji Akintoye kẹ́ṣe yóò bá nature mọ́ ṣe ti rí gbèsè. Wọ́n ti gbé gbèsè o wọ́n ti bẹ̀rẹ̀ gbèsè láti 2022 ni wọ́n ti kọ lẹ́tà. Òun lẹ tún gbọ́ yìí tí bàbá yẹn rí fásì complimentary letter ló wá kọ yìí o sí Tinumbu. Eléyìí tí wọ́n dẹ̀ kọ yìí ó kún kẹ́kẹ́kẹ́kẹ́. Apá méjì ló ní. Apá àkọ́kọ́ wọ́n sọ gbogbo òdì tí Yorùbá fi fẹ́ lọ. Apá ẹlẹ́ẹ̀kejì wọ́n wá sọ tí Yorùbá fẹ́ lórí ètò lílọ yìí. Ẹ ti rí pé tòbí nùbí làwọn eléyìí fẹ́ kì í ṣe ní gbígbébọn òdì kì í ṣe ní lọ máa fi ọwọ́ fa gọ̀ǹgọ̀ ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fa ká ṣe tán ká sá lọ kú òòlù ẹ̀yìn dà ẹ̀ bọ́ ta kì í ṣe irú ẹ̀ o bí wọ́n ṣe ń ṣe nǹkan ní tòbí nùbí lẹ ṣe rí yìí. A sì máa retí pé kí Nigeria government kó fún àwọn tó kọ lẹ́tà lésì sí wọn. Mo dẹ̀ rò pé bá a ṣe gbọ́ nínú constitution wọ́n ní self determination kì í ṣe problem kò kì í ṣe crime nínú òfin Nàìjíríà. Kódà ní 2014 ní 1914 nígbà tí wọ́n amalgamate gbogbo countries papọ̀ tó ń sọ di Nàìjíríà ẹyọ kan wọ́n náà kọ síbẹ̀ pé tí ó bá tẹ́ yín lọ́rùn mọ́ lẹ́yìn 100 ọdún ẹ lè pínyà, which means ní 2014 100 ọdún ti pé. Tí o bàbá sọ pé àwọn fẹ́ lọ kí ni Nigeria government fẹ́ sọ sí? À ń retí, àwa ń retí, a sì máa gbé jáde gbogbo bí wọ́n bá ṣe sọ. Bàbá Banji Akintoye wọ́n bi wọ́n léèrè ọ̀rọ̀ kíní kan ni bí a bá lè ṣe fídíò yìí tán a ní part 2 ibi ẹ bá wo part 1 yìí dé ta fi kọ́ọ̀tì ẹ máa wo part 2 ẹ̀ náà gbogbo ẹ̀ lé nìkan ṣo ni kò ní dọ̀là lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń gbọ́ ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká lọ wo bí tí wọ́n ti ṣe town hall meeting pẹ̀lú bàbá Banji Akintoye lórí lẹ́tà tá a sọ yìí àti lórí nǹkan tí wọ́n ń pè ní agreement tí wọ́n sọ pé àwọn àgbààgbà Yorùbá jọ reach
kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ni wọ́n sọ nídìí ẹ̀? Èsì bàbá Bánjí Akíntóyè rèé, ẹ jẹ́ a jọ lọ gbọ́. Ní ètò ìdánimọ̀ àwọn ohun wo ni ẹ lérò pé a ti ṣe tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ tí a lè mú kúrò? Nítorí gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe sọ, ìka tí a fi ro etí tí a fi ro mú, irú ìka bẹ́ẹ̀ kò tọ́ ká fi tayín. Ǹjẹ́ àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ ṣàlàyé fún wa bí àtúntò gẹ́gẹ́ bí àwọn ohun tí ó ti ṣẹlẹ̀ tí a lè sọ pé eléyìí ó ń fi àtúnṣe, eléyìí ó ń fi àtúntò? Kú iṣẹ́. Mo dúpẹ́ pé ẹ béèrè question yẹn. À ń kọ́ ojoojúmọ́ náà là ń kọ́ ọgbọ́n sí. Ṣé rí nígbà tá a bẹ̀rẹ̀ òótọ́ a dá ìlànà ọmọ Oòduà sílẹ̀. Àkọ́kọ́ dáwọ́ Yorùbá World Congress sílẹ̀ ìgbà tí àwọn kan wá ara wọn tí àwọn ìjọba federal government yóò rán pé kó wá da Yorùbá World Congress wọ́n dẹ̀ dàrú àwa wá kúrò bẹ́ẹ̀ àlọ́ dá ìlànà sílẹ̀ àwa fi wọ́n sílẹ̀ sí hòhò kò sí nǹkan tá lè ṣe mọ́. Ní àwa Yorùbá ní àṣà kan láti ìpínlẹ̀ ayé wa láti ní. Tí nǹkan tó le díẹ̀ bá ń ṣẹlẹ̀ ní ìlú, tí nǹkan tó le díẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ní ìlú, rather than kí gbogbo wa ká kóra pọ̀ ká yan leader kan ká máa tẹ̀lé kí gbogbo wa ká fi gbára wa sílẹ̀ lọ́wọ́ wàhálà yẹn, kálukú wa máa kó àwọn ẹgbẹ́ tiẹ̀ ọ̀rẹ́ tiẹ̀ jọ, wọ́n á dá organization sílẹ̀. Àṣà Yorùbá nìyẹn láti bẹ̀rẹ̀ ayẹyẹ wa. Mo ń sọ ńgbà kan pé there is an association like that in the 9th century AD. Wọ́n ṣe created the kingdom of Ilé-Ifẹ̀. Wọ́n dẹ̀ gbé gbogbo agbára tó wà lọ́wọ́ àwọn ìgbésò kéékèèké tó ti wà ní Ifẹ̀ tẹ́lẹ̀. Wọ́n gbé lẹ́wọ́ ọba Ilé-Ifẹ̀ tuntun yẹn lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà àwọn kan lọ kóra jọ, wọ́n dá ẹgbẹ́ sílẹ̀. Wọ́n ní ṣé ó wá mí wípé ọba Ilé-Ifẹ̀ ló wà nílẹ̀ gbogbo bàbá wa lọ́tọ̀ọ̀tọ̀ tó ìkálukú ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ láti jọ́tọ̀ aláyé ti dáyé, ìkálukú nílẹ̀ tiẹ̀. So wọ́n wá pera wọn ní ìmọ̀lẹ̀, àwọn tó mọ ilẹ̀, iṣẹ́ ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ àwọn tó mọ̀lẹ̀. So but fortunately the young man tàbí jẹ́ the king of Ifẹ̀, wọn kì í tí ì jẹ́ Ọọ̀ni nígbà yẹn, Ọlọ́fin ni wọ́n jẹ́, Ọlọ́fin Àdìmúlà. Ó jẹ́ ẹni tó ní pípẹ́ Ọlọ́run mọ̀ rán sí iṣẹ́ yẹn ni. Ó mọ̀ yàn kó mọ́ra, ó ní respect fún gbogbo èèyàn. Ayé wa fẹ́ràn ẹ̀, gbogbo àwọn tó tún fẹ́ máa ṣọ̀tá gbogbo wọn túká. Iye pé ó bá ń lérí mọ́ wọn àbí ó bá wọn jà rárá o. Ìfẹ́ kíkó ni mọ́ra ló fi tú wọn ká. In fact, because of the way he was ruling, àwọn àgbààgbà fẹ́ wá ṣèpàdé pé ṣé a bá lè máa ṣèjọba wa bí eléyìí á máa dá lọ láéláé nì. So wọ́n wá ṣe agreement kan, wọ́n pè ní ẹ̀sìsùn. Ẹni tí wọ́n bá fi jọba Ilé-Ifẹ̀ ó ṣe gbúdọ̀ máa ṣe ni, ẹni tí wọ́n bá fi jọba Ilé-Ifẹ̀ kò gbúdọ̀ ṣe báyìí. Wọ́n pè ní ẹ̀sìsùn, a bundle of do's and don'ts arising from the character of that first king. And nígbà tó wá dàgbà, wọ́n wá ronú sí pé ó yẹ káwọn ọ̀nà ẹ̀.
wọ́n wá ọ̀nà ẹ̀ wọ́n fún ní the highest title tí Yorùbá lè fún yàn, Oòduà. Oòduà ní bàbá gbogbo Oòduà, ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run wá látòkè ọ̀run tó ẹ̀ta ló wá báyìí chain kankan. Ìyẹn myth yẹn ti wà nílẹ̀ tens of thousands of years kó tó gbàjà ẹ̀tàn wá dá ìgbà sílẹ̀ ní 9th century. Àwọn wá sọ pé ókè Oòduà lórúkọ ẹ̀. Díẹ̀ ni ẹ̀dá Oòduà méjìlá ní tradition Yorùbá. There is the original Oòduà tó tọ̀run wá. Then there is the Oòduà tí àwọn àgbààgbà Ifẹ̀ náà fún ẹni tó jọba wọn in the 9th to the 10th century. Bọ̀dé nǹkan tí mo bẹ̀rẹ̀ láti sọ ni pé àwọn tó ń kóra jọ náà ní àwọn ìmọ̀lẹ̀ yẹn kì í ṣe àwọn nìkan o. Àwọn mìíràn wà náà tó kóra wọn jọ bẹ́ẹ̀ bọ̀ tó ń fi gbogbo kàfàyàn mọ́ra ká yẹ̀yàn sí ó fi tú wọn ká. And so they honor them with the ultimate title of Oòduà. Mo ṣe interview fún bàbá kan ní lẹ́bàá Ìkírun in 1963-64. Ìyá mo wá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé kí wá lórúkọ tó ń jẹ́ gan-an kan tó wá máa pè é lọ ní Oòduà. Oníkò sẹ́ni tó lè sọ fún mi ọ ní akọ̀wé mo ní sà bàbá oníkò má bèrè mọ́ o oníkò sí ẹ̀dá Ọlọ́run tó lè pè mí sí yàrá kó sọ fún mi kí n gbàgbé ẹ̀ kí n gbà wípé eléyìí yóò mi ò mọ̀ kò sẹ́ni tó máa sọ fún mi. Mo ní bàbá kí ló dé ó ní mẹ́nu ẹ̀ kúrò ń bẹ̀ sẹ́. Okay, so that is it. We are like that. Association, organization. Àwa Yorùbá mọ̀ ọ́n ṣe ju gbogbo ayé lọ. Okay. So nígbà tí ọ̀rọ̀ self-determination délẹ̀ kálukú bẹ̀ sí kó àwọn ọ̀rẹ́ wọn jọ wọ́n bẹ̀ sí ṣe organization. Àwa pera wa ní ìlànà ọmọ Oòduà kí pé èèyàn yé máa tó kí gbogbo èèyàn jọ ẹ̀ rárá o kálukú náà lọ ń dá sí wọn sílẹ̀ náà ni. But the consequence of that is that àwa lágbára tó bó ti yẹ ká lágbára. So gradually Ọlọ́run wá ń fọ̀nà hàn wá. Àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo support àwọn ọmọ oní GH tó jẹ́ ọ̀rọ̀ wọn làwa ṣe dábìdá wáyé SDF sílẹ̀ mo ní mo rí opportunity. This was the first opportunity to marry of seriously gathering our people together. Àwọn ọmọ wọ̀nyẹn kóra àwọn ọjọ́ wọn láwọn jẹ́ GH, the group of age led by one woman. Àwọn ní àwọn ríran Ọlọ́run sọ fún wọn wípé kí àwọn lọ kó gbogbo ẹgbẹ́ Yorùbá jọ. So wọ́n wá bẹ̀ sí pèpàdé ẹjọ́ tó kàn bọ̀ ẹ máa gbá máa pe gbogbo leaders ẹgbẹ́ náà bá mọ̀ ọ́n kankan. Ìgbà tá a kọ́ pè mí gan-an àti leader of ìlànà mi ò fẹ́ bá àwọn wo ni dúdú àtẹ. Mo lọ síbẹ̀ lẹ́ẹ̀kan mo rí wọn ọmọ kan wọ́n pè ní Káyọ̀dé Ìmọ̀lá mo lọmọ ilé ìtiwá who is it? But then I saw promise in what they were doing and saying, and I continued to attend. And the end result was that àwọn kan kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká kúkú pa gbogbo ẹgbẹ́ ìjọba sọ́ọ̀dì kan ṣoṣo kàkà. Èèyàn kọ̀ sí ìjà lọ rẹpẹtẹ for about 2 or 3 months. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Okay, so agbẹ́yẹn sọnù ẹgbẹ́ rẹ o unite gbogbo ẹgbẹ́ sòwánù but so what do we do? So we then arrived at this solution. All
organizations shall be free to exist and do the things that they have always done. However, all will collaborate together and pursue the Yoruba struggle. What are the details of the working together, of the collaboration? That's how YSDM came into existence. So, Kadukala alone, that he guided us to that point. Àwọn ọmọ wọ̀nyẹn wọ́n ṣe ìkíní kan tó tiẹ̀ strange. Nígbà tí wọ́n ṣe tán tá a ṣe ìpàdé kínní YSDM wọ́n announce sí gbogbo wa pé wẹ́ẹ́. Nǹkan tó Ọlọ́run ní kán ṣe wọ́n ti ṣe o, àwọn ti dissolve ẹgbẹ́ wọn o. Nǹkan tó Ọlọ́run ní kán ṣe lélẹ́yìí tí wọ́n ṣe yìí YSDM. So therefore wọ́n announce báyìí o. Ẹ má mú wa sí nǹkan kan o. Ẹ má sọ pé ẹ fi kíní kankan dá wa lọ́lá rárá. A ti dissolve ẹgbẹ́ wa exist mọ́. Àwọn ọmọ wọ̀nyẹn strange. So the result is that we took them more seriously. And we took the consequences of the outcome of their activities more seriously. That's why YSDM is still there today. Well, we've done it for 2 years. It wasn't very effective. And now, so people began to criticize. So now we are trying to work on it and make it a lot more effective. So that's our story. Our Yoruba Affair Organization Association Affair Repete. But now God has taught us that we can have those organizations and associations. But we can also have a forum to go out and collaborate and cooperate to get things done. So that is it. Ẹ kú àlàyé ọ̀rọ̀ bàbá wa, ẹ kú àlàyé ọ̀rọ̀, ẹ ti ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ wa kò ní dàbí ọ̀rọ̀ ẹni tó pera ẹ̀ sí mẹ́wàá yí ẹjọ́ tó fọmọ ìfọkọ mẹ́fà. Ó ní ó jẹ́ kí agbéwá SDM ó lè kó gbogbo àárín yẹn papọ̀. Torí kò sígbà tí ẹni tó bá fi ọmọ kan ṣoṣo fún ọkọ mẹ́fà tí ò ní wáyé ẹjọ́. Bóyá ẹ̀yìn ló sì fa àwọn ìfàsẹ́yìn díẹ̀díẹ̀ tí ó ti wà. Àti gbogbo ẹ̀yin tí ẹ wà nípàdé àti ẹ̀yin tí ẹ ń wò wá nílé o. Ìgbà tí a bẹ̀rẹ̀ ìpàdé a sọ pé àwa péréte ni ó wà nípàdé. Ṣùgbọ́n báyìí mo láyọ̀ láti sọ pé 100 ẹ̀ ló wà nípàdé báyìí. Gbogbo àwọn iléeṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n darapọ̀ mọ́ wa àti yín ẹ ṣeun ẹ kú ìdè wa o. Venerable wa Nelson Fadoju wọ́n jẹ́ general manager iléeṣẹ́ rédíò ti Ẹ̀kí ní Ondo. Wọ́n darapọ̀ mọ́ wa. Wọ́n wà níbí nígbà tí à ń ṣí iléeṣẹ́ rédíò wa ní ọjọ́ kìíní àná. Alàgbà àròpọ̀ ire ààrẹ yín, alàgbà ọmọborí owó èyí náà sọ pé ẹ máa darapọ̀ mọ́ wa. Mi ò mọ̀ bóyá ẹ ti wà lórí àtẹ. Báyìí èkejì mi àròpọ̀ ire, ẹ̀yin ni máa fẹ́ kí ó bá wa bá bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nítorí pé ọ̀kan gbòógì ni ẹ jẹ́ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó gbé orílẹ̀-èdè Yorùbá dání. Ṣùgbọ́n wọ́n wá ní iṣẹ́ gidigidi lẹ́sìn ṣe o, ní ò tàbùkù iṣẹ́ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ gidigidi lẹ́ ń ṣe. Ṣùgbọ́n kinní kan wá wà tí mo fẹ́ kí a bójútó. Wọ́n ní ìdúnkìdún òyò, òun ni wọ́n fi ń sọ òyò nígi. Ìfọ̀kúfọ̀ ògbìgbì ni wọ́n fi ń ta ògbìgbì lọ́fà. Ìjẹkújẹ àdán òun ní mú kí àdán ó mọ pọ̀ láti ẹnu kó máa ṣu láti ẹnu. Irú oríṣiríṣi àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ló dàbí ẹni wípé agbára ò fi bẹ́ẹ̀ yẹn sí ní ọwọ́ àwọn ará ìlú láti sọ pé báyìí ni ó ṣe yẹ kí wọ́n ṣe, báyìí ni ò ṣe yẹ kí wọ́n ṣe. Ǹjẹ́ bàbá wa àròpọ̀ ire, nígbà tí ẹ ti jẹ́ ògbóǹtagì kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ǹjẹ́
báwo ni àgbékalẹ̀ lórí ọ̀rọ̀ yìí jẹ́, báwo ni ipa tí ẹ lérò pé bóyá bàbá lè kó tàbí ìbéèrè tí ẹ fẹ́ bi bàbá lọ́nà tó fi jẹ́ pé ìmọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa ó máa jẹ́ ọ̀kan tí ohun tí a gbé kalẹ̀ tí òfin ní máa gba igi yóò sì ní máa gba ọfà, torí àwọn ọ̀rọ̀ tó bá ń jáde wọ́n ní pẹ̀lẹ́ lápò ó lápò. Èkejì ni àròpọ̀ eré ẹgbẹ́ra lẹ̀. ẹ ṣeun bàbá wa, ẹ kóhùn látẹ̀kan ojú òní tìyín, nítorí pé a ti sọ pé a ò ní dá bàbá wa lànà, a ò ní dá wọn ní agara púpọ̀, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ parí interview kan pẹ̀lú ìfọ̀rọ̀jẹ̀wọ̀ lórí rédíò àti tẹlifíṣàn Arise. bẹ́ẹ̀ ni, so à ń fi wákàtí ìkéde kí n tó dáhùn question yín sà, à ń fi wákàtí ìkéde fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá ṣe parí ìfọ̀rọ̀jẹ̀wọ̀ tó ní agbára pẹ̀lú Arise TV tí gbogbo wa dẹ̀ gbọ́dọ̀ wárí ká lọ wò ó ṣe pàtàkì. Nígbà tí mo sọ yẹn, láti dá ìdáhùn sí ìbéèrè yín, a ò fi bàbá wa náà, a ò fi wọ́n lọ́rùn lẹ̀. Àwọn náà tá a bá sì ti pè wọ́n, n tán fi yàtọ̀ pátápátá tí mo dẹ̀ fi respect wọn so much nìyẹn. Ẹ má bínú, mo fẹ́ yà díẹ̀. Ẹni àtìláwí yìí tó kẹsẹ̀ díẹ̀ wá sí struggle yìí, tọwọ́ tẹsẹ̀ òun ni bàbá máa fi ń gba gbogbo ọmọ Yorùbá, torí ìbéèrè kan tẹ́ béèrè lẹ́ẹ̀kan yẹn tọkàntọkàn. Kò sì síbẹ̀ ṣe sọ̀rọ̀ sí bàbá lànà yín kó wá padà wá kó wá máa sọ pé wọn kì í ṣọmọ òun. Kò sí béèyàn kan ṣe lè jáde lórí social media tàbí lórí ibi kan kó bú bàbá yìí. Ẹ ti dí òpó ìsọ̀rọ̀ yín o. Ó dà bẹ́ẹ̀ alàgbà àròpọ̀ eré. Ó dà, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí sà? A ti ń gbọ́ yín. Kò sí bọ́n ṣe lè wá tán wá fi bàbá wa yìí tán, kò sí nǹkan lè sọ. Bàbá ò tiẹ̀ ní gbogbo ọmọ lọ́mú bàbá yìí. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n nífẹ̀ẹ́ bàbá yìí lọ́pọ̀lọpọ̀. Níjọ́ náà lọ́hùn-ún kò sí orúkọ tó ń sọ bàbá yìí tán, kò sí orúkọ tí wọn ò sọ wọn, ìyẹn bàbá lànà yìí. Àti àwọn tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ pé bóyá wọ́n lọ sọ̀rọ̀ rọ̀rọ̀ ó ṣe, mo fẹ́ kí a fi ojú kan wò wípé àwọn kan wà wọ́n ní ìtara, èyí tí olóyìnbó ń pè ní emotion náà ti bọ ọ̀rọ̀ wọn, tí wọn ò wá níwádìí nǹkan dáadáa kán lè di eléyìí tí ń ṣe òótọ́ mú. Ṣùgbọ́n a ò fi bàbá wa lọ́rùn lẹ̀. Ní ọ̀sẹ̀ tó lọ yìí, a ìbá bàbá ṣe ìpàdé pé bàbá kó tó di pé wàhálà tó ń ṣẹlẹ̀ ni o, bàbá dẹ̀ fún wa lésì tó ní iná nínú dáadáa yìí pé ọ̀rọ̀ YZM yìí o, ó ti ní igun àti igun tó jẹ́ wípé ìlú kọ̀ọ̀kan fún àpẹẹrẹ àwa tí a wà ní United States ń sìn, igun tiwa wà ń bẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó máa ní òfin ìlànà tí à ń tẹ̀lé. Kò kàn sẹ́ni tí ó lè dádé sọ̀rọ̀ ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá sọ ó kàn fẹ́ wá powó lórí social media ní eléyìí kì í ṣàtọ̀dọ̀ Yorùbá. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n pè wọ́n ní fraka, wọ́n yàtọ̀. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n jẹ́ olùlọ́ ọmọ Yorùbá tó jẹ́ pé tán bá gbọ́rọ̀ wọn á kọ́kọ́ ṣèwádìí ẹ̀ dáadáa. So irú àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ díẹ̀ báyìí, ṣùgbọ́n a ò fi bàbá wa lọ́rùn lẹ̀, a sì bá wọn ṣèpàdé. Àwọn náà wọ́n gbọ́ mi báyìí ní ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn tán dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ bẹ gbogbo àwa tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí ní gbogbo àgbáńlá ayé ni wípé téèyàn bá torí owó tó fẹ́ pa lórí social media bíi kọ́bọ̀kọ́bọ̀ wọ̀nyí, ó ṣe kúkú gbégbá bára kó máa tọrọ káwa máa fún ẹ rárá dàn kó máa tìtorí pé ó fẹ́ gbowó lórí kinní kó máa fi ba nǹkan táwọn àgbàlagbà ń tò jẹ́. Ọmọ Yorùbá kì í ṣe bẹ́ẹ̀, àgbà kì í sì ṣòro bí èwe. Ẹ̀bẹ̀ ni màá bẹ̀ yín lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní bàjẹ́ ọ̀ ẹ̀dẹ̀ ní tẹnu gbó bí ọwọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣé. Èsì tí màá mú bẹ̀ nìyẹn, sà, ẹ ṣeun. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò,
ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́wọ́ lọ́kàn òjọ̀gbọ́n ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.